dé nítorí adé. Mo dé kùtùkùtù nítorí ẹ̀yin alárùkà mi ti gbé bọ̀. Gbogbo ẹ̀yin lórí ibú aṣọ ọlọ́rọ̀ lẹ́yìn. Ẹ̀yà sì rí ẹ̀dá tẹ́ ẹ̀gbọ́n nílò. Mo mọ ẹ̀yin aláṣẹ ìdàgbà. Gbogbo ẹ̀yin I get back to you. Tẹ́lẹ̀ kí wọ́n sẹ́ndì fọ́tò 100 tẹ́gbà kánú àtẹ́gbà sọ̀rọ̀ mi. Torí mo ti gbé bọ̀ yìí. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń bú sí káàtó lójúrúgà. Torí mo ti gbé bọ̀ yìí. Ẹ̀yin ìyá mi ẹ̀sàlú ayé, ẹ̀yin ìyá mi ẹ̀sàlú ọ̀rọ̀. Mo pè yín. Gbogbo ẹni tó ní wọ́n bá rí tèmi sí. Gbogbo ẹni tó bá ní wọ́n rí tèmi sí. Nǹkan náà ní tiẹ̀ sí. Gbogbo ẹni tó bá ta ọwọ́ sí mi ní kọ́fọ̀ rọ́bà. Gbogbo ẹni tó bá ní ilé. Òun ni kò rí lọ. Gbogbo ẹni tí ó bá fẹ́ rí fún mi. Kọ́ mọ̀ ọ̀rọ̀ lẹ́yìn mi. Ẹ̀yin ìyá torí ẹ̀yin olórí burúkú boyfriend ẹ̀rọ promise and fail gbogbo ẹni tẹ́gbà ká ní bàtà ẹ̀mí sowó síbẹ̀ torí mo ṣe gbọ́gbọ́ àwọn lọ bẹ́ẹ̀ dìsẹ̀ntẹ́ ìmọ̀ fún bẹ́ẹ̀ dìsẹ̀ ní ọ̀fẹ́ gbé mi rìn àjò ìdáhùn kọ́ọ̀tì mi.